gọ́fúnà, ìwọ tá a rán wá sáyé láti di dókítọ̀, ìwọ tá a rán wá sáyé láti di kọmíṣánná, ìwọ tá a rán wá sáyé láti di ẹnjìníà. Adé ògo tó gbé wá sínú ayé, ogun ìdílé ò ní sí kúrò lórí. Àmín Jésù. Ogun ìdílé ò ní sí kúrò lórí. Àmín Jésù. Ọ̀sẹ́ni tó rí ògùn gbà, ayé ò ní gba adé ògo. Àmín Jésù. Adé ògo tó dé wá láti inú oyún, ayé ò ní sí kúrò lórí. Àmín Jésù. Ẹ̀ṣẹ̀ ò ní sí kúrò lórí. Àmín Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa kó sàmì, ohun tó fẹ́ jẹ́ ní rere nínú ògo láyé wà á jẹ. Àmín Jésù Kristi. Wà á dé bẹ́ẹ̀. Àmín Jésù Kristi. Àyànmọ́ rẹ máa wá sí Àmín ìmúṣẹ. Jésù Kristi. Ògo yẹn máa fọ̀. Àmín Tí Jésù. mo bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ mi tó sì ń wò mí, adé ògo yẹn ó ti bọ́ sọnù lọ́wọ́ rẹ, ó wá ń jìyà, ó wá ń dààmú, ó wá ń sáré kiri, ó wá ń wo gbèsè. Yẹ láti òní lọ mo pa á láṣẹ pẹ̀lú àṣẹ aago tí mo gbé sórí, adé ògo yẹn kó padà sórí ẹ̀. Àmín Jésù. Adé ògo yẹn kó padà sórí ẹ̀. Àmín Jésù. O ò ní gbé ìgbé ayé ẹrú. Àmín Jésù. O ò ní lo ìgbé ayé ẹrú. Àmín Jésù. Ọkàn ẹ máa balẹ̀. Àmín Mo Jésù. ní ọkàn ẹ máa balẹ̀. Àmín Jésù. Gbogbo ayé tí ń bẹnu àìsàn, mo pa á láṣẹ lórúkọ Jésù, àṣẹ ìwòsàn kó bà lé ọ. Àmín Jésù. Ayé tí ń bẹnu àìsàn, ọkàn tí ń bẹnu àìsàn lọ́wọ́lọ́wọ́, àṣẹ ìwòsàn kó bà lé ọ. Àmín Jésù. Ìwọ àgàn tó rí ọmọ bí lórúkọ Jésù, Olúwa kó sí ọ nínú. Àmín Jésù. Ọlẹ̀ kó sọ. Àmín Jésù. Ìwọ ọ̀dọ́ tó ń wá iṣẹ́ kiri látọjọ́ tó ti parí lórúkọ Jésù Olùgbàlà, kí ilẹ̀kùn ó ṣí. Àmín Jésù. Ẹ̀yin ènìyàn, ẹ lọ rí àánú gbà. Àmín Jésù. Kò ní fọ́lọ́ lókè ọ̀run. Hallelujah. Adé ògo tọ̀run èmi àti yín ọjọ́ dé. Àmín Ẹ Jésù. ṣeun Ọlọ́run wa. Olùṣe. Kò ní forúkọ yín. Hallelujah. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín. Àmín.